ẹ̀yin fáǹsì mi happy new month ṣé ń gbọ́ happy Ramadan oṣù Ramadan la wà yìí oṣù àdúrà tọrọ fún nǹkan tó fẹ́ Ọlọ́run mo fẹ́ pẹ́ láyé mo ní ìdí owó mo ní ìdí ògo God bless my hustle bó ti ẹ̀jọ́ mo ewúrẹ́ kan ó lọ kọrin ó ní money no fit zazu ògo fit mi ṣé wọ́n ló ń bá mi méèkì owó mi ní wọ́n ló ń bá mi dúró àwọn ìyàwó mi ó ní money no fit me okay money no fit me but as I be make money you are a fool a big fool yes I'm a big man a rich man you are a big fool shebi na kabadi dey kabadi you no fit sing again you no fit sing it again òun ló ṣe lọ ń taṣọ ó mọ taṣọ rẹ lọ wèrè aláṣọ làwa àwa ń fowó raṣọ ni àwa náà ń ṣe aṣọ àmì fashion designer àwa ò taṣọ àwa ń fowó ṣe aṣọ à ń fúnyàn láṣọ ni ènìyàn láṣọ ènìyàn. bọ̀bọ̀ calm down ṣé o mọ̀ pé bó ṣe ń jọ́ sí nìyẹn tó lọ kọ́ọ̀lù olóyè burúkú devil call ojú ti lọ kọrin pé money no fit zazu tábà ní kò mú ẹ àwọn òjà mọ́ bò àmọ́ ní kíjọba mú ẹ wò àmọ́ ní kò láì mọ́lẹ̀ wá ṣé o rántí ẹ ọmọ yẹ tó parọ́ mọ́ tó náà ló pẹ́ nìkan ẹnìkan ló pẹ́ nìkan ṣe é rí o gbogbo ìpètè ṣẹ́ wọ́n ti padà dájọ́ náà nìkan kọ́ ló pẹ́ nìkan àwọn fake friends ẹ̀yin lẹ́tì lọ báwọn tó pa orí yín burú olóyìn bú ṣán gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ kòró nìkan mọ́ lọ ń taṣọ ṣé money no fit zazu glory fit me money fit me so na you dey help me make the money did you feed me before have you ever feed me before have you ever praised money inside my house before aṣọ tó ń tà ṣé mo ti wọṣọ ẹ rí ṣọ́fẹ̀ ni mo wọ̀ high fashion ó gbé wá ó tẹ́wó mọ́ ìyẹn Ramojago ọ̀rẹ́ yín high fashion ó jalè ọ̀rẹ́ ẹ̀ ó lọ́n taṣọ ọ̀rẹ́ ẹ̀ taṣọ ò taṣọ ọ̀rẹ́ ẹ̀ kọrin ó ti lọ pa ẹ̀yin wá ló.